báyìí lónìí Sunday. mo wá rò pé mo fún wa lówó mo máa lọ ni torí àwọn tó bá rí bí irú wọn bí wọ́n ti ṣe nìyẹn. ó kàn fowó lẹ̀ ni. bàbá wa jókòó. wọ́n jókòó. ó kún mi lójú. lápẹ́ mi ò ríyàn bá sọ̀rọ̀ tí n bá bẹ̀yìn nìkan ṣe wáyé sí kò tó ní. odidi ìlú Àtàwùjá Òṣogbo. mo pàdé bàbá ní Mẹ́kà ní 2015. wọ́n pàdé ní Àtàwùjá Òṣogbo tòní. àwa ń ṣe tawaf. bàbá Jímọ̀ Láròyè second. wọ́n ṣe tàwáàfù lọ́wọ́. ìtàn tá a gbọ́ ń jọ̀hún lọ́dọ̀ àwọn bàbá wa ń jọ̀hún. àwọn ìtàn tí a gbọ́ wọn ni pé èèyàn méjì lọ́lọ́run dá sáyé sóòótọ́ ni. ìtàn tá a gbọ́ ń jọ yẹn irọ́ ni. méjì lọ́lọ́run dáwọn èèyàn sáyé. èèyàn kọ̀ọ̀kan lọ́lọ́run dára yé. ẹyọ kọ̀ọ̀kan ni. ẹ bá ní èèyàn méjì ní nọ́mbà mélòó lẹ́nu kọ̀ọ̀kan lò láyé. nọ́mbà kan tí wọ́n lè pè wọ́n nìkan sí. ẹyọ kan tó jẹ́ tí wọ́n nìkan. tó fáírọ́ọ̀sì ó lọ nìyẹn ẹlòmíì ò lè lò mọ́. tí wọ́n ti bá ní ẹnu. yàtọ̀ sí new invention tí ayé artificial world technology tó advance wípé ní tó bá ti pẹ́ wọ́n lè padà rí open wọ́n recycle nọ́mbà yẹn. mo wá wò wọ́n lẹ́yìn àwọn àti olórí Ìbàdàn olórí Yakupa. àwọn àtolórí. wọ́n á tẹ̀lé ara wọn ní tàwáàfù. wọ́n bá ní ọkùnrin àtobìnrin wọn kì í ṣẹ̀sìn pọ̀ kì í ṣe tàwáàfù kì í ṣe méjìlá tí. kì í ṣe bí tàwáàfù o. ẹ̀ẹ̀kan náà lẹ́jọ́ máa ṣe tàwáàfù. ẹ̀ẹ̀kan náà lẹ́jọ́ ṣe pọ̀. ní Àràfá ẹ̀ẹ̀kan náà lẹ́jọ́ wà ń bẹ̀. ẹ̀ẹ̀kan náà lẹ́jọ́ wà ń bẹ̀. obìnrin yóò fi ẹ̀gbẹ́ gbá ọkùnrin. obìnrin yóò fi ẹ̀gbẹ́ gbọ́kùnrin. láì mọ̀. ọkùnrin yóò fi ẹ̀gbẹ́ gbá obìnrin. ọkùnrin náà ṣe bẹ́ẹ̀. láì mọ̀. àmọ́ máa ń yọrọ ìdí fíì bí ìlhàdì nùdíkìhù mìnàdàbìnàdì. ọkùnrin àti obìnrin lè kírun papọ̀ nulẹ̀ ní tọkọ-tìyàwó. wọ́n lè kírun pọ̀ nulẹ̀ lọ́kọ àtaya. tọkọ tí ó tò síwájú tí obìnrin ìyàwó rẹ̀ tí ó tò sẹ́yìn. tí ó tò sẹ́yìn bíi. tọ́lọ́run bá wá bù ní kìkìdá obìnrin lọ́kọ wọ́n máa tò sáfù lẹ́yìn bàbá wọn bí àwọn jẹ̀mọ́ ọkùnrin ṣe tò. bí àwọn ọmọ jẹ̀mọ́ ṣe máa tò bó bá so bínú Ọlọ́run fún un bá ṣe máa tò náà nù tó bá ti bàlágà. wọ́n wá rí olórí Àtàwùjá mo rí olórí Àtàwùjá mo rí wọn ní ẹ̀yìn wọ́n sọ pé ní Àtàwùjá of Òṣogbo Àtàwùjá of Òṣogbo land bàbá wa ní bẹ́ẹ̀ ni. bàbá ní bẹ́ẹ̀ ni èmi ní o. mo ní ajẹ́ pé èèyàn kọ̀ọ̀kan lọ́lọ́run dánú kò pé méjì. ẹ̀yin nìkan lẹ wà láyé Ọlọ́run jẹ́ mi yóò gùn. amínà Ọlọ́run bá gun bàbá olóyè bá gun wọn lẹ́mìí. fún ẹ̀yin nìkan tí mo rí ń bí ẹ tó ẹgbẹ̀rún. nígbà wa máa ń fi àgbà ṣe ibi tí mo ń lọ ni wọ́n ní àgbà kì í wà lọ́jà. kórí ọmọ tuntun ó wọ̀. kádùgbò dàrú tó nù. mi tó nù ti tó ti gbọ́. àgbà kì í sì wà nílùú. àgbà yìí wà nílùú bákan náà. kílùú ọmọ tòrò. kílùú ọmọ tòrò. torí àwọn àgbà àlú wọn jọba àlú lọ. tó náà jọba àlú lọ láwọn àgbààgbà. àwọn àgbà àlú alágbára onílàákàyè ni wọ́n pè lágbàálù. alágbára onílàákàyè tó mẹ̀lú tó àwọn náà pè lágbà. èèyàn dẹ̀ sáré débẹ̀ àṣẹ Ọlọ́run yẹn fi débẹ̀. ìyẹn kan kó wọ́n débẹ̀ jọ́ mi kó má débẹ̀ tí ọba dàgbà kò dàgbà nìyẹn. ọlẹ́rò pọ̀ dá iye ohun kò sì má dé. wọ́n ń dẹ̀ ń fowó débẹ̀. èyí ṣe tówó. ìṣòwò nǹkan méjì wọ́n fi débẹ̀. nǹkan méjì ni ìwọ náà gbọ́ lọ́lẹ́dẹ́kù àgbà. àánú Ọlọ́run. àkọ́kọ́ nù àánú látọ̀dọ̀ Ọlọ́run. torí kò sẹ́ni tí ò rò pé òun ò ní dàgbà ẹni ó kún kékeré kọ̀ mọ̀ pé òun kò lè. kò sẹ́ni tí ò dààmú rẹ̀ pé mi náà fẹ́ dàgbà. kò sóńtọ̀ wọn. àánú Ọlọ́run ní jẹ́ kí èèyàn dàgbà. àánú ni o. kékeré ò dàgbà. ǹjẹ́ yẹn ò dàgbà kì í ṣe pé mo sọ kíní kan mọ́ kọ̀rọ̀ yàrá. ẹ̀kejì bàbá tí mò ń sọ yìí sẹ́ẹ̀ tí ń gbọ́ ẹ̀kejì inú rẹ níjẹ́ yẹn ò dàgbà. ẹ̀kejì tíyàn fi máa ń di àgbàlagbà ó náà nínú rẹ. gbàdúrà bá ti pọ̀ jù lórí ẹni tó bá nínú rẹ yóò dàgbà nínú ayé. gbàdúrà bá pọ̀ jù. torí ara adé ara òkú ara àlejò àti oníwọ̀n ní fẹ́ kú. wọ́n máa ṣàdúrà fún ní àdúrà mi gígùn náà tó wá máa ṣe bàtà láfíà. ọ̀rọ̀kọ́rọ̀ òní kéèyàn máa sọ pé ẹni tí yà ń jẹ kì í kú bọ̀rọ̀ kí wọ́n igbó lẹ́mìí o. ọ̀rọ̀kọ́rọ̀ ni wọ́n gùn lẹ́mìí wọ́n lọ ọdún mi kì í ṣe gbọ́dọ̀ bá dìgbà jẹ́ láti kó yọmọ rìn kiri. ìjọ oníbàjẹ́ yóò máa rìn káàkiri yóò máa jẹ kòló kiri. ohun tá a fi dàgbà wàá sí tí wọ́n fàgbà sí bàbá wọn ì fi yan mọ́ èké jẹ
wọ́n fi àgbà wọ́n fi yan máa jẹ́ o. Àṣàjọ wọ́n ní àgbà dáadáa yìí ká fi yan máa jẹ́ ni. tá a bá ti dàgbà àfi tún nǹkan ṣe. àfi tún nǹkan ṣe ni kí ṣe kó fi máa gba ìtọ́ lẹ́tọ̀ọ́. kàn wá nínú ilé àtúnṣe ètò tí ò kàn wá tó dára ta àtúntún náà ṣe. man lam yaj'al Allahu lahu nuran fama lahu min nur. ọlọ́run kí ọwọ́lá nẹ́wà Muhammad. ọlọ́run wọlá nẹ́wà Muhammad. bàbá wa olóyè. bàbá wa olóyè. bàbá wa olúpẹ̀nà. ọlọ́run bá ṣe dáadáa tó pọ̀ fún yín. kó ṣe àlékún oríire fún yín bákan náà. kó ṣàlékún dáadáa náà. ọlá la ilaha illallah. ọlá Muhammadu Rasulullah. bí ẹ bá ti ń dàgbà. ọlọ́run yóò máa relegate ẹ̀ láwọn àyè kọ̀ọ̀kan. yóò máa gbà lọ́wọ́ ẹ̀. kágbà ó dàgbà ní ìsìn kó wá tó wá fún wọn ráàyè ayé kíkọ ráàyè kékeré ọwọ́ àdàgbà ò tó ráàyè láti wáyé ń dandan. ó wáyé fún ọ dandan o. wáyé ń dandan náà. ọ̀ráyè kékeré ọdún dàgbà ọdún lọ́ọ̀ ráàyè. kòtòǹgùrà ló ń lọ ní àbò ń lọ. má ní èkó tó nílé àwùjá nílé àwùjá lọ́rọ̀ bọ́lákọ̀tù náà bọ́lákọ̀tù láì mọ iye ọdún bíi méjì tó bá ti dàgbà kó máa pìtàn abẹ fún alókù. ó dà kò ní lè láti kélébé sí tẹ̀sán gíráǹdì mọ́. wọlá nàbí wa Muhammad. bàbá wa olúpẹ̀nà. lẹ́ẹ̀kan sí jẹ́mi yín ó tọ́jọ́. kẹ́ dàgbàdàgbà. bí àárọ̀ ọ̀hún. ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún yín o. wala la ilaha illallah Muhammadu Rasulullah. ẹ̀mí gígùn àgbà. ẹ̀mí gígùn àgbà. èèkàn. tọ́lọ́run fi máa ń ṣe fáwọn ẹ̀dá kan ni. tọ́lọ́run máa ń ṣe fáwọn ẹ̀dá kan ni o. àkàndá ni irú èèyàn bẹ́ẹ̀. ẹ̀rẹ̀ kan sọ pé nílé wa àṣà tí ò dáa táwọn tẹ̀mí wọn gùn tí wọ́n máa sọ ní ìwà àìkú kéde. nílé wa àìkú bọ̀rọ̀. ọmọ tẹ́ ẹ bí kúrí tó dùn ẹni sọ́sọ́ máa lè lọ. tó padà ń jọ kó máa ń kọ́. ọmọ àlè wa nù ni. wọ́n bá ṣàánú bàbá yóò ṣàánú bàbá yóò bá ṣàánú ọmọ yóò ṣàánú. yóò ṣàánú ọmọ. àṣà kẹ́sì tún wà wọ́n ní ayọ̀ kan mo bí ọlọ́mọdé òkú tẹ́ ẹ bá wọnú ayé ọmọ kan ọlọ́run ìsábà gbà lọ́wọ́ ẹ̀dá yọ̀ tẹ́ ẹ bá wọnú ayé ẹni tó lọ fún lẹ́yọ̀ kan ṣoṣo gírogíro kì í sábà gbà lọ́wọ́ ẹ̀yin máa tọ́jọ́. ọba wọn àgbà yóò ti fún ní mí. yóò ti fún ní mí. kó tó gbà yín. Allahu Akbar. yóò ti fún ní mí. yóò ti fi mí rọ́pò náà. inna rabbaka labil mirsad. ọlọ́run fọ́ lẹ́ran kan ní sẹ́wọ̀n lọ́lọ́run sí ọkọ̀ lẹ́ran báyìí ń bù wá. ọlọ́run wò wá ni o. bí ìṣe ń wà orí a. orí a bákan náà. tí a bá ti rí ká dúpẹ́ rẹ̀ níwájú ọlọ́run. bàbá ti rí oore ká dúpẹ́ rẹ̀ níwájú ọlọ́run ni. ẹ bá wá wo ọlọ́gbọ́n ọmọ ọlọ́run àmọ́ wa mú kọ̀ọ̀kan àbí. tẹ́ bá wo ọlọ́gbọ́n ọmọ ọlọ́run wa máa mú lẹ́yọ̀kọ̀ọ̀kan yóò máa mú díẹ̀díẹ̀ yóò máa mú. ọlọ́run sì ní ọba dáadáa tún ní. ọba dáadáa ni o. àwọn tí ń mú owó tó ti ní nǹkan nílẹ̀ kó tó mú wọn. àwọn tọ́nà ó mú kó ńlẹ̀ yẹn àwọn tó ti kọ́kọ́ láàárọ̀ ńlẹ̀ náà. pé má jẹ́ ń dóbi ẹ lójú. bọ́lá ti ṣe nu o. wọlá ànábì wa Muhammad. mo fi bàbá olóyè tọrọ. wọ́n fi bàbá olóyè tọrọ. níjòkó yìí. ọjọ́ orí yín ló pọ̀ jù. ọjọ́ orí bàbá ló pọ̀ jù. ọlọ́run wọlá tí ọlọ́jọ́ mọ̀ égún lẹ́mìí. ọlá ànábì wa Muhammad. ọlá la ilaha illallah. ní ìmọ̀ràn ẹ̀yin tẹ́ dàgbà. ní ìmọ̀ràn ẹ̀yin tẹ́ dàgbà. bí ẹ bá bímọ ládùúgbò ẹ lọ bẹ̀ ẹ lọ kí wọn inú wọn ó dùn wọ́n tún fẹ́ gbọ́mọ fún yín pé ẹ bá wa ṣàdúrà fún pé àṣẹ Ọlọ́run bẹ lára yín ẹ lọ bẹ̀ ẹ bá kẹ́dùn ẹ bá wọn yọ̀ inú wọn máa dùn tó bá ti ṣe bẹ́ẹ̀ àrùn ó sì máa yá pé àìtá àfàgbà ṣeré o ẹni bá ní múrí márùn-ún ẹ lápò kan tẹ bá tún fún bákan náà 2000 ní lọ́dọ̀ ẹ̀ torí àlùbáríkà ni o ọlá ànábì wa Muhammad ọlọ́run bá tọ́jú ọmọ náà bàbá ọlọ́mọ Alhaji Abdul Hafiz ọlọ́run bá ṣe dáadáa tó pọ̀ fún wọn ọlá la ilaha illallah ìyá ọlọ́mọ ọlọ́run bá tọ́jú yín bá ṣe dáadáa tó pọ̀ orí ayé tó pọ̀
òun náà pè lọ́mọ kéèyàn ò bí ọmọ oore tó pọ̀ ni o tó ju owó níní lọ tó ju ká ní owó lọ kódà ó ju ká jẹ ọba lọ ká jọba ká bímọ jù lọ torí ọba wọn bí òun náà ni torí wọn bí ọba ni sí ti ń bẹnu ayé tó tó ọmọ kò sí náà nínú ayé ìtọ́kasí tó tó ọmọ bíbí. ní ìmọ̀ràn fún ìyá ọmọ láti wá bẹ́ẹ̀ ṣe bímọ tí ọlọ́run kádàrá bíbí ẹni tí ó fẹ́ràn ọmọ yẹn jù nínú ayé ìyá ọmọ ni nọ́mbà 1. ìyá ọmọ lẹni àkọ́kọ́ tí ó fẹ́ràn ọmọ jù nínú ayé yìí. nọ́mbà 1 pé ta ló fẹ́ràn ọmọ yìí àádìdé ní ìsáni gbogbo wa la fẹ́ràn ọmọ yìí ta ló fẹ́ràn rẹ̀ jù. ta ló fẹ́ràn rẹ̀ jù ìyá rẹ̀ ní. dénúdénú ìyá ẹ̀ ní o. nọ́mbà 2 ni bàbá tó bí. bàbá tó bí lóṣì kejì àwọn tó fẹ́ràn ọmọ jùnú. torí tá a bá ń béèrè wípé kí ló fà á tí ọmọ fi ń ya handicap ìfẹ́ tí ò sí lára bàbá àti ìyá. tá bá béèrè kí ni máa fà á tọ́mọ fi máa ń ya bara méjì ìfẹ́ tí ò sí lára bàbá àti ìyá ni. sábàrà méjì ní jáde kí ló fà á tọ́mọ fi lè ya bírùn. tó fi lè ya bírùn. nígbà wo lóye gbọ́. tọ́mọ ọmọ datọ́. kí ló fà á. ìwé ọ̀ṣọ́ o ìwé kíkà wọn ò débẹ̀ o. ìwé kíkà ò débẹ̀. àkàkà ìwọ̀n tó bá wọn. wọn à débẹ̀. àkọ́kọ́ ò ní kí ṣé ìyá ọlọ́mọ ń gbọ́ tí wọ́n sọ. ṣé ìyá ọlọ́mọ wà ń bì í. mi ò káyà Kùránì o. wá sí lọ lẹ́nu o. àkọ́kọ́ ni wípé kí ìyá tó bí wọn má tọ́jú ọmọ déédéé. àkọ́kọ́ tí máa mọ́ ọmọ dìdìdì rìn òun náà ni kí ìyá tó bí ọmọ kó má tọ́jú ẹ̀ déédéé kó má tọ́jú rẹ̀ tó. ọlọ́run gba nǹkan kan lára yín tó máa fi rí báyìí. ọlọ́run gba pa. dandan ni kọ́ máa rí báyìí lọ. dandan ni kó máa rí bá ń lọ o. ó pé ni kó sì máa pé lọ. ọlọ́run gba nǹkan kan lára yín tó máa fi rí báyìí. tó fi rí báyìí. ọyàn tí ń bẹ ìta lọ́wọ́ ẹ̀ ń ṣe pẹ́ ń fún nínú. ìṣèpẹ́ ń fún nínú. ẹ̀wẹ́ nínú tó fi máa wá báyìí. kódà ìkànnà ọmọ kì í kún. èèkún wá. tí ìyá ò lè fi ní. èmi yín gé kú o. ta ló sọ pé ọmọ kan ń ṣe olóríire kò sí. ta ló sọ pé ọmọ kan bẹ́ẹ̀ nú ayé ti ṣe léríire. àwọn bíi kíyà rẹ̀ bí wọ́n ní ẹ kú oríire o. sọ ní tí máa mú ọmọ rán. ìtì máa mọ́ máa rán. tí ó rí gánni kó. tí ó rí gánni kó. tí ó wọ̀wọ́. tabade gbọ́ àlìjẹ́nà kò tọ́wọ́n kankan tí ó rí gánni kó. tabade àlìjẹ́nà. yutọ́ọ̀fù alayhim wulidanu mukhalladun. a lọ mọ ń dún àlìkìyàmà lọ́gbà àlìjẹ́ àmọ́ wa ká bí wọn. a lọ mọ nínú àlìjẹ́nà àmọ́ àwa kọ́ là á jọ bí wọn. a sì rí àwọn ọmọ yẹn wọ́n jọ wá. a rí wọn wọ́n jọ wá dáadáa àmọ́ ògbó mọ̀ pé kèsì wọn ló bí. tá a bá bí ọmọ láyé ìtọ́ba jẹ wá inú wa máa ń dùn. láyé bíi náà ọgbọ́n náà kẹfẹ́ kárẹ́ ni. inú wo dùn pé alágbájá sì jọ mí. ọmọ yẹn ò tẹ̀ dín lówó kò tí ì ní lárí. èní lárí o. ṣé ìyá ọlọ́mọ ti gbọ́. ṣé ń gbọ́ ẹ tọ́jú ọmọ dáadáa. òyìnbó sọ pé oṣù mẹ́fà àkọ́kọ́ ẹ máa fún wa lọ́yàn. wọ́n ní ẹ fún ọ lọ́yàn lóṣù mẹ́fà àkọ́kọ́. ẹ máa fún wa lọ́yàn. ẹ fún ọ lọ́yàn. ọyàn nìkan kọ́. ó tún kù kan o. omi múmu. ó tún kù kan. ó tún kù kan bákan náà. ẹlẹ́rọ wá sí i. ó tún kù kan. ó tún kù kan o. ìyẹn ni afẹ́fẹ́. òun la fẹ́fẹ́ atẹ́gùn. ó tún kù kan. ó tún kù kan. ó ń lóru. mẹ́rẹ̀ẹ̀rin nu tàbí tọ́jú ọmọ. lóṣù mẹ́fà àkọ́kọ́ kì í sọmú nìkan. ètò wa di olórí ẹ̀ kò ní ká gbọ́mọ náà kí ni yóò máa dùn kẹsàn-án lóra. ètò jẹ́ olórí ẹ̀ ó náà ní kí ẹ gbọ́mọ yín dání báyìí kí ni yóò máa dùn kẹ́sì máa ṣàdúrà. bí ẹ bá ti gbé ọmọ lọ́wọ́ tínú rẹ̀ ò dùn ọmọ ìyẹn ò yá. bí ẹ bá sì lè gbọ́mọ dání tínú rẹ̀ ò dùn ọmọ yẹn ó máa ya dìndìnrìn. ó lè ya kàn mí tá a fẹ́. ó lè ya tá a fẹ́ o. tó bá ní agbára pé ní tó bá dojú alẹ́ ó lè má láàánú wa. tó bá dojú alẹ́ látara ìnífẹ̀ẹ́ láti kékeré o lè má nífẹ̀ẹ́ lọ́jọ́ ọ̀la mọ́. kíní kan sì ní ó mí sí lẹ́nu ìmísí ọlọ́run wípé àwọn tó bí ọ láti ìgbà kékeré wọ́n gbé ọ dùnú ní. nǹkan kan ló sọ fún lẹ́mìí. afa kan ó ní òṣùrù àwòrọ̀tà abnayikum lẹ́ anna shaytan yẹ́dìrò àwòrọ̀tà alibanin awolibanat
ọ̀jọ̀gbọ́n nú àwọn àfáà kan sọ wípé tẹ́ ẹ bá ti bímọ ẹ máa daṣọ bò ó. àgbà nínú àwọn àfáà. tẹ́ ẹ bá ti bímọ ẹ daṣọ àṣírí bo ara rẹ̀. ẹ daṣọ bò ó ní òhò ara rẹ̀. daṣọ àbírí torí ibi tá ṣètánì máa wá káàkiri. ibi tá ṣètánì máa wá nù. wọ́n bá ti rí òhò yóò máa fọ́ gbà ní. inú rẹ̀ yóò máa dùn yóò máa gbà ní yóò máa gbà ní. ibiṣẹ́ ti bàjẹ́ nìyẹn yóò bá daṣẹ́ nù. àwọn ìyá wa tí máa tọ́jú ọmọ. àwọn ìyá wa tó máa tọ́jú ọmọ. lẹ́yìn kí wọ́n wẹ ọmọ. lẹ́yìn wíwẹ̀ mọ́. ọmọ gbọ́dọ̀ kéjù ẹgbẹ́ kan ní o. kò gbọ́dọ̀ kéjù. wọ́n lọ gba orú mbẹ́. wọ́n wà lóróró. wọ́n wá pé kórè ìgbà lágbára ni. tíyàwó ló sọ bẹ́ẹ̀ fún mi. tíyàwó ló sọ bẹ́ẹ̀. ẹ̀rí yóò yàtọ̀ láti yìn tó ìgbọ́dọ̀ ọlọ́run. Allahu akbar. wọ́n lọ́ọ́ bí adahaka. wà á bùkà. ẹ̀rín lẹ̀rín jẹ́. ẹ̀rín lẹ̀rín jẹ́ ẹkún náà sí lẹ́kún jẹ́. àmọ́ wá sunkún kékeré tó fi lójú ẹ wá sọ ibẹ̀ ní òfin ẹ wá ló fẹ́ rorò ni. bàtà rẹ̀ díẹ̀ lọ nìyẹn. ẹgbẹ́ kan ní. bí ọlọ́mọ ti gbọ́. ṣé ẹ ti gbọ́ báwọn. n tí àwọn ìyá ọlọ́mọ míì sì máa ń ṣe. n táwọn ìyá ọlọ́mọ míì máa ń ṣe. wọ́n máa ń fẹ́ràn àti ṣé kí n béèrè lọ́wọ́ ìyá wọn. wọ́n ní ṣé káwọn ó béèrè. ìyá wọn ẹ máa wò mí dáadáa ẹ máa wo àwọn ẹlòmíì náà ṣé báwọn èèyàn yín ni wọn lọ́mọ náà wọ́n ti dé nìyẹn. ẹ máa wo wájú àwọn àfáà. ẹlòmíì yóò wà fẹ́ràn ọmọ tó ju ọkọ ẹ lọ àbí yóò fẹ́ràn ní ọmọ tálọ́ yẹ ká fẹ́ràn jù nù wọn ta ní ṣe wá láǹfààní nìsín náà. ẹlòmíì ò wá fẹ́ràn ọmọ rẹ̀ jọ́kọ́ lọ. àǹfààní kan tó ní lára ọmọ ní ìsinmi pé wọ́n ń fi ọmọ rẹ̀ pè é. àǹfààní kan náà jẹ náà nù. ọkọ ní ṣe ìyá ọlọ́mọ ìbéèrè ni. ọ̀rọ̀ àtìyàn bá tún yé yín. téèyàn bá yé yín. nínú ọmọ tẹ bí àti bàbá àti ìyá tó. ọmọ àti bàbá àti ìyá tàlẹ́ kéèyàn fẹ́ràn jù. lọ́wọ́ tá a wà yìí. lọ́wọ́ tá a wà yìí. ṣe ẹ̀túnmọ̀ dáhùn yẹn náà. àrùn la. àkọ́kọ́ ní ìdáhùn rẹ̀. àkọ́kọ́ ní ìdáhùn rẹ̀. ọkọ ló yẹ kẹ́ fẹ́ràn jù. ìyá àti bàbá ẹni náà lẹ́tọ̀ọ́. ìyá àti bàbá ẹni náà látún fẹ́ràn jù. ó ti tán. gbogbo ntẹ dà ibi tẹ ti jogún ẹ. ibi tẹ ti jogún ẹ nu. ntẹ rí ọ̀dọ̀ ọkọ lẹ ti rí. ibi tẹ rí ọ̀dọ̀ ọkọ lẹ ti rí tẹbi tọ́jú ọmọ. kó sẹ̀ wá kan ọmọ. ìyá ọlọ́mọ ọyàn àkọọ́lẹ̀ sọ fún wa pé igba àti ẹyọ kan ni ihò tí ń bẹ nínú ọyàn obìnrin. igba àtẹyọ kan. àmọ́ invention mi sọ fún wa pé 21 ni ọ̀kan wa sọ fún wa pé 30 ni. ìkan ní 21 ọ̀kan wá ní 30 ni. ọmọ pé 21 ni pé ọmọ tóbìnrin gbọ́dọ̀ bí láyé gbọ́dọ̀ jẹ́ 21. ó gbọ́dọ̀ jẹ́ 21. ọmọ tóbìnrin gbọ́dọ̀ jẹ́ 30. ìjọba wa pé 201 ni ọdún gbọ́dọ̀ súnmọ́ tí ó dùnú nígbà 201 tó bá ti lè wọlé ọkọ. ẹ wá lágbára rẹ̀. tá ń lágbára yàn. sọ́ni bẹ́ẹ̀ ní ṣiṣẹ́ mọ́. sọ́ni gbàgbẹ́ gbẹ́gbẹ́lẹ̀ fún. ẹ̀ ní ṣiṣẹ́ mọ́. ẹ̀ ní ṣiṣẹ́ mọ́. ẹ̀kan ní olórin kan sọ ń lò ní àjọ ń gbádùn ara wa. ìyẹn ni pé tí ọkùnrin bá gbàgbọ́ kó ń gbádùn obìnrin. tó bá gbàgbọ́ obìnrin náà gbádùn ẹ̀. kò sẹ́ni tó sunkún. ẹni tí ń sunkún bẹ̀ kẹ́ ẹkún ayọ̀ ní. ẹkún ayọ̀ ní Allahu Akbar. ẹkún ayọ̀ ní. lẹ́yìn tí ń sunkún bẹ̀ ẹkún yẹn àsìkò tí ń sunkún má rẹ̀ ẹkún ayọ̀ ní sun. ìyá ọlọ́mọ. ìyá ọlọ́mọ. ntí bàbá ọmọ fi fẹ́ràn ọmọ. ntí bàbá ọmọ fi fẹ́ràn ọmọ. òun náà ni ẹ máa ti ọmọ sí. ẹ máa taari ọmọ sọ́dọ̀ ẹ̀. àwọn kẹ́ ẹ wọlé kẹ́ káwọn ọmọ làánú. ẹ gbọ́ ọmọ má bọ̀ yé èrò kọ́ fún yín. ẹ gba bisikíìtì mo fẹ́ mú bọ̀. kẹ́ ẹ máa kó kọ míì tí bàbá wọn ò jẹ́ kẹ́ ẹ máa pè. kẹ́ ẹ máa pè lójú àwọn ọmọ kò dáa o. bàbá yìí ò ní fẹ́ràn ọmọ tó bí. kò ní fẹ́ràn ọmọ tó bí àwọn ọmọ náà sì ní fẹ́ràn rẹ̀. kò ní fẹ́ràn yín náà. Ọlọ́run wọlé ànẹ́bùwà Muhammad. ọmọ bá tí wọ́n ń dàgbà díẹ̀ tó mu yàn dákàn. tó mu yàn dákàn. ọyàn méjì ní bẹ nígbà yòókù. ọyàn méjì. funfun. ńlá kọ́kọ́. ìyẹn ló fi máa lómi lá. ọ̀kan wà bí ètò tí tí ò ní tuhu. ìyá. wọ́n ní kò ní lómi lá. ìyá díẹ̀. àlùmáìkì. ẹ̀ẹ̀kejì. ẹlẹ́ẹ̀kejì. òun ni etí ò funfun mọ́. etí ò funfun mọ́. etí kọ́lọ̀ rẹ̀ ti ń lọlẹ̀ díẹ̀. ń lọlẹ̀ díẹ̀. ìyẹn ni máa ń bọ́ sínú egun. ìyẹn ni máa ń bọ́nú egun ni ó fi lé egun dáadáa ó ní lágbájá sàn egun ó mú mú dákàn nu. ní sẹ̀rí àfi ní ẹmu fún ọmọ yín lọ́yàn pé. sẹ̀rí àfi ní ẹ̀fọ́ ọmọ yín lọ́yàn fọ́dún méjì gbáko. kí làákàrẹ̀ ló. kí làákàrẹ̀ ó lè mú. torí dúkìá tọ́lọ̀ ń gbé fún ẹ̀dá kọ̀ọ̀kan ní làákàrẹ̀. torí dúkìá kọ̀ọ̀kan fẹ́ ní kọ̀ọ̀kan làákàrẹ̀ ni o. tó bá ní làákàrẹ̀ yóò dolówó nú ayé. èèyàn bá yarọ tí làákàrẹ̀ wà. kò bá má rí iná mọ́ tó ní làákàrẹ̀ kò bá má lè sọ̀rọ̀ àmọ́ làákàrẹ̀ rẹ pé yóò dẹni tó fẹ́ dànù ayé. tí làákàrẹ̀ máa ń ṣiṣẹ́ gbà ní ọ̀rọ̀ pé kí ni ọmọ ó lè mú yàn. ó lè mú yàn dáadáa. ètò sì dáa jù. ètò dáa jù ń bẹ̀. tí ìyá ọmọ
tí yọ ọmọ tí ẹ bá ti ń wẹ ọmọ tẹ́ ẹ bá ti ń wẹ ọmọ ẹ máa ṣàdúrà tí ẹ bá ti ń fún lóúnjẹ tẹ́ ẹ bá ti ń fún lóúnjẹ ẹ máa jẹ nínú oúnjẹ náà ẹ jẹ nínú tẹnu ẹfun náà ìfẹ́ nù ìfẹ́ nù kó ọmọ náà kó máa jẹ nínú oúnjẹ tìyá rẹ̀ ń jẹ lọ́wọ́ ẹ sì kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí oúnjẹ ẹ kọ́ bẹ́ẹ̀ láti bí bisikíìtì oúnjẹ oníewé oúnjẹ eléwé bí ọ̀la bí ewédú bí ẹ̀fọ́ oúnjẹ yíyọ̀ ẹ̀fọ́ gan ti pọ̀ jù ní oúnjẹ yíyọ̀ bí oúnjẹ yíyọ̀ kò tí ì máa dùn tẹ́ ẹ bá bí ọmọdé tí bá ti lọ bí oṣù méjì mẹ́ta ahọ́n rẹ̀ yóò máa funfun nítorí ọyàn tí mu. ahọ́n rẹ̀ yóò máa funfun kò lè mọ tẹ́sí kò lè mọ tẹ́sí àbí tí ó yọ lọ nú ẹ má fi fi pa o. ẹni oúnjẹ kìíní ni ẹfun ilé tó tó korò. ẹfun ilé tó tó korò. wọ́n ń ṣe bẹ́ẹ̀ lọ́sibítù àwọn kìíní kan pín tó korò díẹ̀. tó korò díẹ̀ wọ́n fún un. wọ́n bá tún yẹ tí wọ́n á fún ilé tó tó dùn. tó tún dùn dáadáa. wọ́n bá tún fún ilé tó yọ̀. tó tún yọ̀. tó bá ti wá ń lajú. tó bá ti ń lajú. tẹ́ ń bọ̀. tó mọ̀ pé màmá mi ni lágbájá. ẹ wá máa fún láwọn ètò wájú káṣán. ẹ máa fún àwọn tó ṣàkàṣàkà. sọ fún ọmọ yìí pé lẹ́yìn ẹ̀ bí. ó máa jàkàrà. ọmọ mi ò mọ̀. ọmọ mi ò mọ̀. bàbá ti gbọ́ ọmọ kúrò kékeré kúrò lọ́dọ̀ bàbá rẹ̀ kò mọ ìyá tó bí mọ́. kò mọ ìyá rẹ̀ mọ́ nù. olómọ ń bàbá. bàbá ló mọ̀. bàbá kúrò lọ́dọ̀ ìyá rẹ̀ kò mọ ìyá tó bí mọ́. kò mọ ìyá mọ́. ìyá yẹn lọ́mọ ní ìyá ló mọ̀. wọ́n sọ fún ọmọ yín létí rẹ̀ pé èmi ni mo. I am your mother. èmi mo bí ẹ o. wà á dẹ̀ sóríire. ọmọ báyà mi lọ́mọ. wà á dẹ̀ sóríire lẹ́yìn èmi mo bí ọ. wà á sóríire. nítorí gbogbo ọmọ tá a bí wọ́n gbàgbọ́ pé bàbá àtìyá olówó ni wọ́n gbàgbọ́ pé olówó làwọn tó bí àwọn. yóò tọrọ igbá yóò lọ́dọ̀ bàbá. yóò lọ́dọ̀ bàbá. yóò lọ́dọ̀ ìyá. tí ọ̀rẹ́ bàbá rẹ̀ àjù àti bàbá mi tí wọ́n dé olówó tí wọ́n máa ń fún lọ́wọ́. tí bàbá rẹ̀ bá fún ọjọ́ náírà. ìyẹn ó jọ lójú. ìtàn pè lóríire nìyẹn. ọlọ́run wọlé alukur'ani wọlé anabiwa Muhammad ọmọ yìí má ṣe ní òfin hàn fi jẹ́. ọlọ́run kó bùn adọ́jú alẹ́ má wàá ṣe lóhun nìkan kó lọ́wọ́ lẹ́yìn kó pọ̀ níbejì níbẹ̀ta níbẹ̀rin kí gbogbo wọn wá jọkùnrin ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ ìyá ọlọ́mọ kẹwù kẹ́kọ̀ọ́ sàmẹ́ gbogbo wọn wá jọkùnrin ìwọ́n tó ajóbìnrin kọ́ kò ṣe ń pa. ìbéèrè kan tí ìyá ọba ní ọlọ́mọ bá lè dá mi lóhùn ìbéèrè kan tó kọ̀rẹ́tì wàláì máa fún ẹ ní. wọ́n ní tí ìyá ọba lè dá ìbéèrè yìí correctly àwọn máa bùn lówó. aláwọ̀ bùn ìyá ọlọ́mọ ní 1000 tó bá ti lè dáhùn. ṣé kí n sọ ṣùgbọ́n á béèrè lọ́wọ́ àwọn yòókù. á béèrè lọ́wọ́ yòókù náà. bàbá olóyè lọkùnrin tí ó wà dáhùn. tọ́ pé nínú kẹ́ bí ọkùnrin àti kẹ́ bí obìnrin wo lẹ fẹ́. nínú kẹ́ bí ọkùnrin àbóbè wo lẹ fẹ́. wọ́n gbà 1000. ìbéèrè mo ti lọ́dọ̀ bàbá. kò tí ì lọ́dọ̀ bàbá báyìí ọ̀dọ̀ yọ́ lọ́mọ lówó kọ́ wà báyìí. kẹ́ bí ọkùnrin àbóbè èwo ló kọ́kọ́ wù yín. mi ò fẹ́ dáhùn kí wọ́n pé gbogbo lọ́mọ ìyẹn ìṣe dáhùn. rárá èwo ẹ má jẹ́ àtàrà wa. ẹ má jẹ́ àtàrà. wọ́n gẹ̀ tiẹ̀. Allahu Akbar. owó wọn pọ̀ o. ẹ ti bẹ̀rẹ̀ sí cash out. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. ìdí sì ni o. ìdí rèé. Ọlọ́run ṣàánú wa o. ta ló bá ìlú. sóbìnrin. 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 Dangote. sóbìnrin. sóbìnrin. sóbìnrin bàbá. Abíọ́lá. sóbìnrin làwọn náà. sáwọn sóbìnrin. sóbìnrin ànábì. bàbá Mudiru sóbìnrin. ẹni ọ̀fẹ́ yín. ẹni tó fẹ́ yín. sóbìnrin ló náà. ọlọ́run jẹ́ lálùbáríkà ẹ̀ sóríire irú yín náà ló tó wá fún yín ọlọ́run Muhammad. nígbà tí ètò àlẹ́ bá pé tán. nígbà tí ètò àwọn bá ká àlẹ́ bá pé ìbejì ìbẹ́ta ìbẹ́rin lọ́kùnrin ọlọ́run á fún yín nírú yín ọlọ́run àtẹ́yìn náà. ẹ ti tọrọ ọdún jókòó yìí tá a mọ̀ wọ́n. Abolóyè wọ́n ti páàsì o
Ọlọ́run bá ṣe dáadáa fún yín gbogbo àti tọrọ ọdún ìjókòó yìí Ọlọ́run bá bọ̀ àwọn náà Al-Qur'ani illa billahi aliyyil azim inna atayna. Gbogbo ẹ̀yin ya wa tẹ́ ń bẹ láyé. Gbogbo ẹ̀yin ya tẹ́ ń bẹ láyé. Ó wù mí kémi náà bí obìnrin púpọ̀ o. Bàbá àmúrí ló wù àwọn káwọn náà bí obìnrin pọ̀. Tán bá bí ọ̀wá léèrè. Nínú obìnrin àtọkùnrin. Màá ní obìnrin ni o. Bàbá olóbìnrin ni o. Ṣé ẹ ti gbọ́? Obìnrin ló wù mí kí n kọ́kọ́ bí o. Wọ́n lóbìnrin ló. Obìnrin ló wù mí kọ́ pọ̀ jù náà. Obìnrin ló wù kó pọ̀ jù. Subhana rabbika. Rabbil izzati amma yasifuna.